Babawa ìdá wọ́n sọjọ́ bí. Káwọn obìnrin sì gbọ́ tí mo fẹ́ wí. Ìgbà táwọn sọ bẹ́ẹ̀ bí wọ́n ní táwọn fi ṣẹ̀san fún ìyàwó àwọn náà ní káwọn kọ́ odidi ilé fún. Allahu Akbar. Odidi ilé ni wọ́n fún. Àwọn ní kì í ṣe pé àwọn ò jàrí. Kò í sì ṣe pé àwọn èyí ní àwọ̀ rí. Àmọ́ èyí tó ṣe tí máa ń dùn máa ń nínú náà ni pé kò lọ fẹjọ́ àwọn sùn nílé wọn rí. Allahu Akbar. Ẹ̀yin obìnrin ṣe gbọ́. In tó fi gbó odidi ilé náà nù ni. Bàbá wa ń dá. Máa sílẹ̀ tata síbíkù. Aṣáájú ni nínú jẹ́ àfa. Àdánwò tí máa dé tó fi máa ń gbà ẹ̀ lẹ́nu sọ́hun ní jẹ́ àfa kò ní dé bá yín láyíláyí. Àtà kọ́lá sí dùnkún. Gbogbo nǹkan ní dún lára yín bẹ́ẹ̀ ṣe dúró yìí. Lahu tariku. Àṣírí ń dún. Lahu tariku. Èfúnfún ń dún. Lahu tariku. Ìdákẹ́jì náà ń dún.